ṣèbà olúwa mo ṣèbà mo ṣèbà olúwa mo ṣèbà olùgbani olùgbani olùgbọ̀rọ̀ mi rò olúwẹni olùwẹni olùwẹ̀sẹ̀ mi nù olúwoni olùwoni olùwògbà mi sàn olúmọni olùmọni olùmẹ̀dùn ọkàn. Ẹ̀yin lolúwa, ẹ̀yin lọlọ́run, Elédùmarè, ẹlẹ́rù níyì, àṣekọ̀mákù. Ṣèbà olúwa mo ṣèbà mo ṣèbà olúwa mo ṣèbà olùgbani olùgbani olùgbọ̀rọ̀ mi rò olúwoni olùwoni olùwògbà mi sàn olúwẹni olùwẹni olùwẹ̀sẹ̀ mi nù olúmọni olùmọni olùmẹ̀dùn ọkàn. Olólùfẹ́ mi, alágbàwí mi, ológo dídán, àtọ́mi gbà, àṣekọ̀mákù. Ẹ̀yin lolúwa, ẹ̀yin lọlọ́run, Elédùmarè. Bá a ṣe wà nínú ọpẹ́ àti ìyìn tí à ń yin ọlọ́run lógo tá à ń júbà ọlọ́run tí ẹnìkọ̀ọ̀kan wá ń wọlé yẹn ẹ jẹ́ ká máa gbé ọlọ́run ga. Mo kí n wípé ẹ kú àmójúbà oṣù tuntun gbogbo yín pápátá náà ni mo kí o lórúkọ Jésù. Àdúrà tá a fẹ́ gbà ní ọ̀sán yìí lórúkọ Jésù èsì ayọ̀ ló máa jẹ́ fún wa. Gbogbo ẹ̀yin èèyàn mi tó wà lórí Facebook, màmá wa Àjùmọ̀kẹ́ ọmọọba, God bless you. I appreciate you for coming online. Bàbá wa Adébáyọ̀ Abíọ́dún, Olúwa Délé Bolútifẹ́, ẹ ṣé o, God bless you. You are all welcome in Jesus' name. Gẹ́gẹ́ bá a ṣe ń wọlé yẹn, let's begin to share the program to other people. Yìí la pè wákàtí kókó àdúrà mi. À ń ṣe láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ààwẹ̀ aláàdọ́ta ọjọ́ 50 days prayers and fasting ní àtàgò 12 sáago 1 ọ̀sán. Òun la máa ń wà ní orí ìlà báyìí. Ọjọ́ ìsinmi nìkan tá a máa wà ní church òun ni a kì í wà lórí ìlà. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ìbùkún náà ló máa jẹ́ fún ẹ̀yin náà. Èmi pàápàá mo rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. I've been receiving my own miracle, my own testimony. I give glory to God. You are all welcome in Jesus' name. Ẹ jẹ́ àkọ́kọ́ júbà ọlọ́run náà ká máa yin ọlọ́run lógo. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ipá tó ju ipá, agbára tó ju gbogbo agbára lọ. Ẹlẹ́rù níyì, àṣekọ̀mákù. Mímọ́ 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 Elédùà mo ṣèbà olúwa mo ṣèbà mo ṣèbà olúwa mo ṣèbà ọ̀gbàmùgbàmù ọ̀gbàmùgbàmù agbáremú ẹ̀mí ẹ̀mí mo ṣèbà olúwa mo ṣèbà mo ṣèbà olúwa mo ṣèbà. Mímọ́ lolúwa, mímọ́ lolúwa, mímọ́ lolúwa, mímọ́ ní bàbá, mímọ́ lolúwa, mímọ́.
ìwọ rẹ tí ń bẹ lálákejì. Bí mo fẹ́ gbẹ́gbẹ̀rún àwo kí ọ, bí mo fẹ́ gbẹ́gbẹ̀rún àwo kí ọ, ọba mímọ́ ẹ lágbára ẹ pọ̀jù bá ń lọ níbi gíga. Ọlọ́run o, ojúmọ́ mọ́ oúnjẹ yìí ni mo lè bẹ́ẹ̀ ni mo sì mọ́ pẹ́ wá. Mo dá àfin ẹ̀mí mímọ́, orin mímọ́ mímọ́ tí mo gbọ́ sétí ni ló gbé mi lọ síwájú Olúwa. Òkè tí mo gbójú sí orí ìmọ́lẹ̀ ńlá tó ń taṣọ funfun nẹ́nẹ́ tó ṣẹ́yọ nínú agbára. Mo rá dé yá, mo rá hán idà, mo rírun funfun bí ẹ̀gbọ̀n òwú, mo rí bàtà idẹ tí ń kọ yanranyanran. Àmì tí mo rí kọjá àmì lásán, mo wólẹ̀ f'Èdùmàrè. Àpẹẹrẹ tí mo rí àpẹẹrẹ ìyanu ni ó lágbára ó ju bíntín lọ. Ìgbà yìí ni mo mọ̀ pé a ti kúrò nínú ara, a ti wà nínú ẹ̀mí. Orí òkè mímọ́ la dé, ohun gbogbo tí mo gbọ́ sétí orin mímọ́ mímọ́ ni. Ó ṣe adáàrin gbogbo òkè, ìtẹ́ ńlá kan ń bẹ níbẹ̀, àrà ńlá ló jẹ́, ó ní ńlá ju gbogbo òtẹ́ tó kù lọ. Ẹni àgbà tó jókòó lórí ìtẹ́ bí òkúta jaspi òun sáàrì lórí. Òṣùmàrè tó tayí ìtẹ́ tí mò ń wí ká bí òkúta emeradi ńlọ́jọ́. Yàtọ̀ sí ìtẹ́ àárín gbùngbùn, ìtẹ́ mẹ́rìnlélógún tún yí ìtẹ́ àárín gbùngbùn ká. Àwọn àgbà mẹ́rìnlélógún tí wọ́n jókòó lórí ìtẹ́ ọ̀hún, àwọn ní adé wúrà lórí, wọ́n sì wọṣọ àlàbùkù tó kálẹ̀ láìlábùkù. Ẹ̀wẹ̀, mo tún rí ẹ̀dá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tó yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù pátápátá. Èkíní rí bí kìnìún, ọmọ màálù. Ẹ̀kẹta òun ní ojú bíi tàwa ènìyàn. Ẹ̀dá ìkẹrin òun dàbí ìdìdínkò. Àwọn ẹ̀dá mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní ìyẹ́ mẹ́fà mẹ́fà tó kún fún ojú ní gbogbo ara. Àwọn kì í sinmi, àtọ̀sán àtòru ni wọ́n fi ń kọrin. Orin tí wọ́n ń kọ ni wípé mímọ́ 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 Olúwa Ọlọ́run Olódùmarè tó tún ń bọ̀ wá. Àwọn àgbààgbà mẹ́rẹ̀ẹ̀rìnlélógún, àwọn ń fadé wọn lélẹ̀ wọ́n sì ń túbá. Ẹ gbọ́ orin tí wọ́n ń kọ. Olúwa ìwọ ló yẹ láti gbọ́lá láti gbogbo àtagbára, nítorí pé ìwọ ló dá ohun gbogbo, bó o ti fẹ́ ló dá wọn. Mímọ́ lórin ìjìnlẹ̀ tí mo gbọ́ sétí, mo tún wólẹ̀ f'Èdùmàrè. Orí ìlà àdúrà yẹn ẹ jẹ́ ká máa yìn lógo. Ọba tó mú èmi àti yín rí ọjọ́ kìíní oṣù kejì ọdún 2020, ẹ jẹ́ ká yìn lógo. Mímọ́ ni, mímọ́ ni, mímọ́ ni, mímọ́ ni, mímọ́ ni, mímọ́ ni. The Lord. Olúwa ṣé o, Bàbá ṣé o, Ọba ṣé o, Ẹ̀mí ṣé o, àpáta ayérayé ṣé o, Ọlọ́run ọ̀gá ògo ṣé o. Ìran tí mo ń sọ ìṣípayá láti inú ọ̀rọ̀ Olúwa ni. Ibẹ̀ gan làlàyé Olódùmarè dálé lórí. Kò sọ́mọ ènìyàn tó lè ṣàlàyé Olódùmarè kó bọ́ sí déédéé. Ọlọ́run ní ṣàlàyé ara rẹ̀ lọ́jọ́kọ́jọ́, ní ńlá lọ́ba tó pọ̀ ju gbogbo aráyé lọ. Ìyanu lọ́ba àmì àrà tá a fẹ́ kọjá orí rẹ̀ dá òríkà. Kọ̀ǹpútà ọ̀rọ̀jà ìbí rẹ̀ gbé sáyé, ayérayé lọ́lọ́run, ọba tó gbogbo jogún lọ mo kí ọ. Àìkú ni, àìsá ni, ọba tí ń ṣiṣẹ́ tiẹ̀ ní tọ̀sán tòru, ní ńlá lọ́ba tó fọgbọ́n dá ohun gbogbo, ẹni ìṣáájú ẹni ìkẹyìn. Ẹ̀yin lọ́lọ́run àkọ́kọ́, ẹ̀yin lọ́lọ́run òpin ohun gbogbo nínú ohun gbogbo. Olódùmarè àdìtú ni ọ́ o, adìmọ́ṣe tú fáráyé. Olódùmarè tó túmọ̀ sí wípé ọ̀dọ̀ olórí tó ju ohun gbogbo ni màá sátọ̀ lọ. Èyí ni wípé ọ̀dọ̀ olórí alágbára lórí ohun gbogbo ni màá rè.
tó tún túmọ̀ sí pé ìrètí ẹni nígbà tí ìrètí bá tán, ipá ẹni nígbà tí ipá bá pin. Ó ńlá gbọ̀ràn dùn alábàárò tí kì í gbèsè yẹn aṣebi adájọ́ ńlá tó dùn fọ̀rọ̀ lọ. Ṣé ń papẹ̀dá ẹni àbí ń padà gbé ẹ̀ àbí má sọ léwì mọ́ kí n máa là lẹ́bọ̀ ni. Ó olú ohun gbogbo nínú ohun gbogbo mo kí ọ. Olú àgbáyé, olú àgbárun, olórí ogun, olùpilẹ̀ṣẹ̀, olùpèsè, olùgbòkún, olùgbani, olùlani, olùfúnni, olùdáni, olùkẹ́ni, olùtùnú, olùkẹ́ni, olùmọ́ni, olùwóni, olúwa, ológo, lí láyéláyé, láyéláyé, lọ́rùnlọ́rùn, lànàlànà, létí òkun, ládòládò, lékúlékú lọ, lárùnlárùn lọ, lébilébi lọ. Ó èkejì bí ìtàkọ́kọ́, olùgbéni, olùgbé àfihàn ọ̀run, olùgbẹ̀gbẹ̀, olùbẹ̀wò, òyìnbíyìkì, olùbíni, olùpèsè, olùránni, olùfúnniṣe, bí dáredáre, dárídarí, dẹnidẹni, dàgàdàgà, dìdédìdé, darí ogun, dìdédìdé, tìjàtìjà, dádédádé, húrehúre, hùwàhùwà, wùmíwùmí, ùbángídì, ùbá bàbá mi kó ju kété ayé lọ. Mímímámímá, mayémayé, mọ̀rúnmọ̀rún o, mònímòní, mọ̀lámọ̀lá, á àgbàlagbà, alágbára, alágbàwí, alákòóso, ajagungbógun ọṣẹ́, aṣèkànmáàtì, aládé iná, aláhán idà, aládé ògo, awonitúniṣe, ríràgbà padà, ríranríran, rẹ̀mírẹ̀mí, ríniríni, eléwà, ọlọ́run àṣọ tí jẹ́ èmi ni, èmi ni èmi ni, ọlọ́run tí yàrá yé lẹ́nu, èmi ni èmi ni, atayérọ bí aago, èmi ni èmi ni, ẹni ìpilẹ̀ṣẹ̀, èmi ni èmi ni, adáni gbàgbé, èmi ni èmi ni, n ò gbọ́dọ̀ bẹ̀rù, èmi ni èmi ni, máa wí, èmi ni èmi ni, máa lọ, èmi ni èmi ni, máa bọ̀, èmi ni èmi ni, ìjẹ́ máa mí, èmi ni èmi ni, ìjẹ́ mọ́ mi má, èmi ni èmi ni, ìjẹ́ dúró, èmi ni èmi ni, ìjẹ́ ṣíṣe, èmi ni èmi ni, ní tọgbọ́ntọgbọ́n, èmi ni èmi ni, ní tìmọ̀tìmọ̀, èmi ni èmi ni, ní tòyétòyé, èmi ni, ẹ̀yin ni mò ń kí, n ò kíra mi, ẹ̀yin ni, àdàgbà má kú, ẹ̀yin ni, agbójogbó lọ, ẹ̀yin ni, ìjìnlẹ̀ lókè, ẹ̀yin ni, ológo jùlọ, ẹ̀yin ni, ọlọ́run èṣe tí í ṣe ni tó bá fẹ́ fọlá ṣe ni, ọba tó gbóná jẹjẹ tó lé lógun, ẹ̀yin ni, ọba mi afọ̀rọ̀ kàngbàkàngbà gbógun èṣù mọ́lẹ̀, àṣírí ọlọ́run ò ṣe é tú, ọba tá a bá ní líle lójú ogun, ẹni apèpèpè tá ó dábọ̀, ayé ń pè, ọ̀run ń pè, bẹ́ẹ̀ ni oṣù agbára ti gbani lọ́jọ́ ogun, ọba mi ó gbèjà ẹni ẹ má bẹ̀rù ọlọ́tẹ̀, adigaga nínú agbára, bàbá mi àyìnbọn ọ̀rọ̀ pa olókè, à ń pè, a ò rí, oúnjẹ ni, bàbá mi agbéra ẹni jà, ta ni ó mú, ọba tó wọlé ikú ń sá kíjokíjo, bàbá mi àwọ̀ dẹ̀dẹ̀ gbogbo ka ènìyàn àyíṣá jìnnìjì, à ń wò ó ń lọ níwájú, aṣọ náà ló mú bora, ó ń bọ̀ lẹ́yìn, àlàfo gbogbo kanlẹ̀ láì lábùkù, ọba tó ga jogun lọ, ọba tó gùn jogun lọ, ọba tó tóbi kọjá àṣàṣì, ọba tó ní ńlá kọjá àpèpá, ìkóǹdẹ, ìkóbẹ́rẹ́, kò lè rí gbèsè, ọba tó wúwo kọjá arin, araba rí bí tí a rí bìràbàtà, òkè tó ju gbogbo àwọn òkè, ọba tó ní ńlá kọjá pínpín, ọba tí ò lè níṣòro, ọba tó tóbi kọjá wàhálà, ọba tí ń bẹ níbi gbogbo lọ́jọ́ gbogbo, ó ń bẹ ní kọ́lọ́fín, ó ń bẹ ní gbangba, ó dúró gbàgede, ó ń polówó ọlá tantan, ọlọ́run mi àárín gbùngbùn, tó pàǹtẹ̀tẹ̀ sánmà tí ò jábọ́, ọba tó gbẹ́ ilẹ̀ sórí omi, tílẹ̀ ò sì rí lórí omi, ó fọwọ́ kan ayé wá rìrì, ó fọwọ́ kan òkè ń rùfín, ó ń kọjá lọ, ọ̀run jábọ́, gbogbo ìràwọ̀ ṣe kábíyèsí nílẹ̀ fọ́ba tá a pè ní ìyanu, ọ̀run wó lulẹ̀ níwájú bàbá mi, ọba tí ń kọjá lọ tó ń gbogbo ń tẹríba, bàbá mi ọ̀pá kó ìjà kalẹ̀ fákábìkì mo ṣe bà, ìwà aṣiwèrè tó lọ́lọ́run òsì, àlàyé olódùmarè ní òye ọtó, sọgbọ́n fi sá lọ fún ọ, ọjẹ́ ọkàn ìṣẹ̀lẹ̀dá rẹ tó fún ọ ní jíjẹ, olówó, ọlọ́lá, odeko tó wáyà mìtán, ọwá ńlanu gba òwú pé kò sọ́lọ́run, tábí ọsáyé tí ò tètè káwọ́lé rí mọ́ wu, táńtọ́ dàgbà tí ò ké mọ̀sáyé kó o ti pàdánù ọpọlọ, afẹ́fẹ́ tó ń fẹ́, ǹjẹ́ ọmọ ibi tó ti ń fẹ́ wá, ǹjẹ́ ọmọ ibi tó ń fẹ́ lọ, òun tó mú wọn hàn, iṣẹ́ ọwọ́ bàbá mi ni alólùwà ń bẹ òní ẹ̀, ọkàwé títí, ó sọ yè rẹ̀ nù, ọ̀ràn tí ọba ti ń pa ọ́ lálẹ́ tí ń jí ọ lójú mọ́mọ́, ó ṣe fún ọ, ohun tó fi dúpẹ́ oore ni wípé kò sí Èdùmàrè, ọgbà pólúwa ń bẹ, àmọ́ onígbàgbọ́ nínú ikú tí mú ní lọ láì ṣàlùkáwà ní, Èdùmàrè ti ṣàlàyé ara rẹ̀ nínú ikú tí kíkan kò kan lóorun, ohun gbogbo ní ké tata pólúwa wá ń bẹ, àtewéko ìgbẹ́, àtẹranko igbó, àtàwọn ọ̀gbun jìgòdò, ìtẹ̀dó, pẹ̀tẹ́lẹ̀, pẹrẹsẹ, gegele àti gbogbo tí ń bẹ nínú oko, àtàwọn òkè ńláńlá àtàwọn òkè kéékèèké, gbogbo erékùṣù láti ìwọ̀ oòrùn tó fi dé ìhà àríwá, gbogbo wọn ní júbà fọ́lọ́run, bójélékèdè bá pa ànàkí, bí jagun bá jí kó tó so ohunkóhun, amórílébi tó ga jù nígbó, abẹ̀rẹ̀ sí ní fi kíkọrin pé ẹni tó nígbó ìbà rẹ̀ Èdùmàrè,
ìbà rẹ ọlọ́jọ́ òní, ìbà rẹ Èdùmàrè, ìbà rẹ ìwọ ọmọ ènìyàn alólùwà ń bẹ òlóògbà. Ọgbọ́n nípa Ọlọ́run àyà ọ̀pá ọba tó lágbára ẹ̀mí rẹ, bàbá mi ẹrù kákáká ẹrù gájẹ. Ó wá mi ẹrù jẹ̀jẹ̀ tí í jámọ́ láyà fúkẹ́fúkẹ́, ọba tí bá ní tòjòtòjò tí má kọni lójoojó, ọba tó wora rẹ̀ tí ń bara rẹ̀ lẹ́rù. Olúwa ẹ̀yin gángan lẹ̀rù, ikú tí má ṣe bí ní mú mẹ́má, olúpayé olúkòdì ọ̀run kankan, òkè ṣakata ṣèkìtì. Bàbá mi ọ̀gbàmùgbàmù tí gbánimú tẹ̀mítẹ̀mí, ọba mi máa ń funfun gbòò nínú àwọn ọ̀run, gbígbóná jẹjẹ nínú agbára. Bàbá mi òkè tí ń tàn mọ́lẹ̀, ọba tó fọhùn bíi sísàrá, ọba tó ké bíi gbàgbárọ́ nígbó, tígbó ti ju wọ́n mi titi wọ́n mi jìtì, ohun tó lágbára ju gbogbo ohun tó kù lọ, ohun pàtàkì bàbá gbohùngbohùn. Ohùn Olúwa ń bẹ lórí omi, ohùn Olúwa farahàn níjù, ohùn Olúwa lágbára, ohùn Olúwa ló ń ya bí ọwọ́ ọ̀nà yáyáyá, ohùn tó gbó jẹjẹ ju gbogbo ohun tó kù lọ, ohùn ẹ̀rù jẹjẹ kì í pé má bẹ̀rù. Ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ bú, Ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ gán, Ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ fọ̀rọ̀ ẹ̀ ṣe hẹ̀, Ọlọ́run ẹ̀rù ni ẹgbẹ́ lárugẹ, Ọlọ́run ẹ̀rù ni ẹ má dìó bínú, Ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ ṣẹ̀. Mówó ke mówó lẹ̀, mo rí ṣe Ọlọ́run ẹ̀rù bà mí, ọba tó ní níní ọlá, ọba tó ní níní ògo, nílá ọba tó gbangba agbára nínú agbára, tó wọṣọ agbára, tó sọ̀rọ̀ agbára, tó ṣiṣẹ́ agbára, tó kágbára lérí agbára, tó wá di agbára nínú agbára, tó ju gbogbo agbára jọ, tó gbéra rẹ̀ wọ̀lẹ́wù. Ẹ̀yin lọ́lọ́run ògo nínú ògo tó ju gbogbo àwọn ògo lọ. Ọ̀yá ṣiṣẹ́ ògo rẹ, ṣera rẹ lógo nínú ayé wa, ṣera rẹ lógo nínú ẹbí wa, ṣera rẹ lógo nínú ìjọ wa, ṣera rẹ lógo nínú ilé wa, ṣera rẹ lógo níbi iṣẹ́ wa, ṣera rẹ lógo níbi òwò wa, ṣera rẹ lógo ní Nàìjíríà, ṣera rẹ lógo lórí ọkọ wa, ṣera rẹ lógo lórí aya wa, ṣera rẹ lógo lórí ọmọ wa. Káboyún ilé ó bí wẹ́rẹ́, káwọn àgàn tó wá làbòsùn ní wàrà ṣẹṣà, kí gbogbo wa mọ́pẹ́ wá ní gbogbo ayé. Olúwa fẹ̀rù rẹ hàn nínú ìlú, fẹ̀rù rẹ hàn nínú oko, fẹ̀rù rẹ hàn nínú ìgbàlà, fẹ̀rù rẹ hàn nínú ìbùkún, fẹ̀rù rẹ hàn nípa gbígbéniga, fẹ̀rù rẹ hàn nínú ìwòsàn, fẹ̀rù rẹ hàn nínú ìjọ, fẹ̀rù rẹ hàn lórílẹ̀‐èdè, fẹ̀rù rẹ hàn nínú ìjọba, fẹ̀rù rẹ hàn nínú àkóso, fẹ̀rù rẹ hàn nínú ìgbìmọ̀, fẹ̀rù rẹ hàn ní gbogbo ayé, kí gbogbo di ọ̀tá owó ilẹ̀ láìròtì. Bàbá mi lẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tó payé tó fòdì ọ̀run kankan. Ọ̀yá ta lẹni tó mọ̀ túmọ̀ àlọ́ kó já mi nírọ́. Àlọ́ o àlọ́, ta lọ́ba ńlá tó tóbi jọjọ, tó fọlá ńlá bora bí aṣọ, tó wọ ìmọ́lẹ̀ bí ẹ̀wù, tó ta ọ̀run bí aṣọ títa, tó bomi iṣẹ́ ìtì ajayẹwu rẹ̀. Ta lẹni tó fi sánmà ṣe kẹ̀kẹ́ ogun, ta lẹni tó bẹ́ẹ̀ tó bí wa ká tó bí bàbá tó bí bàbá wa. Ta lòkun gbórúkọ rẹ̀ tó wóye, ta lọ̀sà gbórúkọ rẹ̀ tó mí tìtìtìtìtì, ta láwo gba àrùn mọ́gbẹ̀jẹ́, ta la láṣẹ lórí ohun gbogbo. Olódùmarè. Àlọ́ àlọ́, kí ni Ọlọ́run ò lè ṣe lórí ohun gbogbo tí jẹ́ ṣíṣe? Ọlọ́run ò lè kú, Ọlọ́run ò lè ṣàìsàn, Ọlọ́run ò lè ṣàṣìṣe. Aṣọ mímọ́ laṣọ Olúwa, bàbá mi ò lè ṣẹ̀. Ọba tó laṣọ motómotó, ó tó ṣe bí bẹ́ẹ̀ ni ó ṣe bí, ó tó ṣìkà bẹ́ẹ̀ ni ó ṣìkà. Ọba tó juni lọ tí ò lè yẹn ni jẹ́, ọba mi akọ̀mọ́ ti ta lẹ́yìn. Orúkọ bàbá mi ò lópin, ọ̀rọ̀ bàbá mi ò lè kùnà. Ọlọ́run mi àjíkí, Ọlọ́run mi àjímọ̀ pè ní tọ̀sán tòru. Ọba tí bániṣe yọrí mo kí ọ. Ọ̀hàyí iná tí jájò dákẹ́, afẹ́fẹ́ iná wìtìwìtì lálákejì. Bàbá mi ọ̀gbẹ́bọ ẹ̀yìn tárí òrìṣà dànù. A kì í mọ̀ bí wọ́n bá béèrè wípé ta ló kí ọba òkè sínú àwo, wí fún wọn wípé Kúnlé ọmọ Aláàfin ọ̀run ni. Bàbá mi níjòyè àgbà, arógunjó arógunyọ̀ arógunrómbùdó, jagunmólú akínlé akínlójú ogun. Bàbá mi níjòyè àgbà, arìntógun tìjàtìjà, arìntógun tìjàtìjà sì fún gbogbo iṣẹ́ ìsìnkú. Bàbá mi máa òun jọba níbùdó àwa. Bàbá mi lọ́ba àṣeyọ̀wù mọ́ ṣèbàjẹ́, òun rìn lórí afẹ́fẹ́ lásán bọ́ bá fi arìn lórí òkun. Ọba arìndò láì farakami, ìjòyè àgbà arìngomi òkun jìgìjìgì. Ọba amòkúmọ̀sá àmànàmòní, ọba tó mọ̀ wá òmònúnú mímọ́ ọmọnú àṣebí. Bàbá mi Èdùmàrè, ọba ìjìnlẹ̀. Thank you, Father. Ikrimo koromongo shinda. Ọlọ́run tó pa ọ́ mọ́ títí di ọjọ́ òní, ọjọ́ kìíní oṣù kejì. Ọlọ́run náà yẹ ní gbígbéga, Ọlọ́run náà yẹ ní yíyìn lógo nígbà gbogbo. Bá a bá fi gbogbo òní dúpẹ́, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ já gbóhùn ọpẹ́ sókè lẹ́ẹ̀kan sí. Ọlọ́run mi, mo mọ̀ dúpẹ́ pé mo wà láàyè lónìí, pé mi ò dùnkú. Olúwa ṣé, ẹ já gbàdúrà yẹn.
ẹ jẹ́ á dúpẹ́. Olúwa o ṣé o, ọba àwọn ọba ṣé o, ọba tí ọ̀jẹ̀ ń dòkú. Olúwa mo gbé ọ̀gá, ọlọ́run àánú o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé. Bí mo bá ti kú kò yí ọlọ́run nípò padà, àìkú mi o kò yí ọlọ́run nípò padà, torí pé mo wá yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Ó dá mi o, omi ara mi ń dúpẹ́, gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán. Àmọ́ o síbẹ̀síbẹ̀ n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán. Àmọ́ o síbẹ̀síbẹ̀ n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán. Àmọ́ o síbẹ̀síbẹ̀ n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ lórí ilé mi, lórí ọmọ, lórí aya, bí mo ti ń jẹ, bí mo ti ń mu, bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ láàrin wàhálà ayé yìí. Ó fàánú pa mí mọ́, ó dáàbò rẹ bò mí tọmọtọmọ. Mo gbé orúkọ rẹ ga o, ẹlẹ́dàá ọ̀run ayé o, ayérayé nínú àwọn ọ̀run, ògbìgbà tí gba láì lára ẹ ṣé, ọlọ́run àánú ẹ ṣé o. Jésù olúwa wa, ẹ jẹ́ ká lọ wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ sọ mí di mímọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù yà mí sí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́ tọkàn tara tẹ̀mí. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Fọ̀hùn fún mi nínú àdúrà tí mo fẹ́ gbà lónìí. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù fọ̀hùn fún mi. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó yà mí sí mímọ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọkàn mi mọ́ kó nú àìṣedédé gbogbo. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́. Jésù olúwa wa, bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ fún agbára àti àṣẹ ẹ̀mí mímọ́ kó wọnú omi ara, kó wọnú ẹ̀jẹ̀ ara rẹ, kó rú ahọ́n yẹn ní agbára bó ti máa wí kó máa ṣẹ. Agbára tí àṣẹ àdúrà kó wọnú omi ara rẹ, kó wọnú ẹ̀jẹ̀ ara rẹ, kó wọnú ìṣẹ̀dá rẹ. Àdúrà tí mo fẹ́ gbà yìí nípa àṣẹ ẹ̀mí mímọ́ jẹ́ kó ṣẹ mọ́ mi lára. Àdúrà ire tí mo fẹ́ gbà yìí, àṣẹ tí àdúrà fi gbà, Olúwa tú lé mi lórí. Ìmísí ẹ̀mí mímọ́ wọnú ayé mi, ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, àṣẹ tí àdúrà fi gbà, Olúwa tú lé mi lórí. Ìmísí ẹ̀mí mímọ́ wọnú ayé mi, agbára ẹ̀mí mímọ́ kó wọ inú ọkàn mi. Jésù olúwa wa, wàá tún gbà báyìí pé Olúwa nínú oṣù kejì tí mo wà yìí, fi agbára ẹ̀mí mímọ́ dá mi lókòwò. Olúwa dá mi lókòwò agbára rẹ, dá mi lókòwò ẹ̀mí mímọ́ nínú oṣù tí mo wà yìí. Okòwò ẹ̀mí mímọ́ ìyàn kì í mú, ọ̀wọ́n gógó epo kì í mú, kò ní fi ṣe irú bọ́jẹ̀tì ìjọba. Okòwò ẹ̀mí mímọ́ ni. Ẹ̀mí mímọ́ ní ṣàtọ́nà èèyàn sí ibi tí ó ti rí ògolo, ibi tí ire wà. Ẹ̀mí mímọ́ ni. Olúwa fi ẹ̀mí mímọ́ dá mi lókòwò agbára rẹ̀. Ẹ̀mí mímọ́ dá mi lókòwò agbára. Olúwa dá mi lókòwò ẹ̀mí mímọ́ nínú oṣù tí mo wà yìí. Ìyẹn ni pé tí ẹ̀mí mímọ́ bá dá ọ lókòwò, yóò tọ́ ọ sọ́nà síbi tó ti rí ire, níbi tó ti ra àánú. Nígbà tí ìyẹn mú ní ìgbàanì, Ọlọ́run darí Èlíjà, ó ní lọ sínú aginjù ló mórílé. Ibẹ̀ lọ́lọ́run ti ń bọ ọba obìnrin kan pàdé ńbẹ̀ tí ń ṣẹ́gi. Ó ní ó yẹ kóbìnrin náà kó jẹ lára orí ọ̀fẹ́ yẹn. Òun náà jẹ lára orí ọ̀fẹ́ yẹn. Nítorí pé òun náà gbọ́ràn, kò lò bó òróró obìnrin yẹn ò gbẹ. Níbo ni òróró yẹn ti ń wá? Níbo ni ìyẹ̀fun yẹn ti ń wá? Kò ní ìdí kọ́sẹ̀sẹ̀ mọ́ bill of lading, bill of kankan kágò, kò nílò ẹ̀. Ẹ̀mí mímọ́ ni. Olúwa fi ẹ̀mí mímọ́ rẹ dá mi lókòwò nínú oṣù tí mo wà yìí. Olúwa dá mi lókòwò agbára, dá mi lókòwò ẹ̀mí mímọ́. Gbogbo oníṣẹ́ Ọlọ́run pátá, àdúrà yìí ṣe pàtàkì fún ọ. Olúwa dá mi lókòwò ẹ̀mí mímọ́ nínú oṣù tí mo wà yìí. Dá mi lókòwò ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Re dadu azamaka ya karuadeli. Olúwa dá mi lókòwò ẹ̀mí mímọ́ nínú oṣù tí mo wà yìí. Olúwa gbọ́. Jésù olúwa wa, wà wá gbàdúrà pé Olúwa o,
mo ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, mo ya ìṣẹ́jú kọ̀ọ̀kan sí mímọ́, mo ya àkókò kọ̀ọ̀kan sí mímọ́, láti ọjọ́ dé ọjọ́, láti wákàtí dé wákàtí, láti ìṣẹ́jú dé ìṣẹ́jú, láti ọ̀sẹ̀ dé ọ̀sẹ̀. Nínú oṣù iṣẹ́ mo fi ẹ̀jẹ̀ Jésù yà sí mímọ́, ibi tó ń bẹ nínú ẹ̀ kó jìnnà sí mi, ẹ̀jẹ̀ Jésù kó fọ ibi inú ẹ̀ kúrò fún mi, ẹ̀jẹ̀ Jésù kó ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́. Nínú oṣù tí mo wọ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù, blood of Jesus, sanctify every moment, every time, every minute, every second, every day of this month. I sanctify them with the blood of Jesus. Every evil in this month will not come near me, will not come near my children. Lidadu anuri azama kayaka ruandera. Olúwa, mo fi ẹ̀jẹ̀ Jésù ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, láti ìṣẹ́jú dé ìṣẹ́jú, láti wákàtí dé wákàtí nínú oṣù tí mo wà. Ẹ̀jẹ̀ Jésù máa yà sí mímọ́ fún mi, ẹ̀jẹ̀ Jésù máa yà sí mímọ́ fún mi. Gbogbo ibi tí ń bẹ nínú oṣù yìí kó jìnnà sí mi, gbogbo ìdààmú tó wà nínú oṣù yìí kó jìnnà sí mi tọmọtọmọ. Àkọsílẹ̀ ibi nípa mi, nípa ọmọ, nípa ìdílé ẹnikẹ́ni nínú ìdílé mi nínú oṣù yìí, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Sọ́dí àdúrà, ọmọ Ọlọ́run gbàdúrà yìí dáadáa, gbà dáadáa, gbà dáadáa, gbà dáadáa. Redra moko ṣende kakafre moko remenge ṣende. Nínú oṣù tí mo wà yìí, nínú oṣù tí mo wà yìí, nínú oṣù tí mo wà yìí, ẹ̀jẹ̀ Jésù kó ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, àkókò kọ̀ọ̀kan ẹ̀jẹ̀ Jésù kó yà sí mímọ́ fún mi. Gbogbo ibi tó wà níbẹ̀, Olúwa lè jìnnà sí mi, lè jìnnà sí àwọn ọmọ mi, lè jìnnà sí aya mi, lè jìnnà sí mi Olúwa. Níbẹ̀ ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Nínú oṣù tí mo wà yìí, ẹ̀jẹ̀ Jésù kó fọhùn fún mi. Mo da ẹ̀jẹ̀ Jésù síwájú, mo fi ẹ̀jẹ̀ Jésù ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, mo fi ẹ̀jẹ̀ Jésù ya àkókò kọ̀ọ̀kan sí mímọ́, wákàtí dé wákàtí, ìṣẹ́jú dé ìṣẹ́jú. Ẹ̀jẹ̀ Jésù kó máa yà sí mímọ́ fún mi, ẹ̀jẹ̀ Jésù kó máa yà sí mímọ́ fún mi. Nínú oṣù tí mo wà yìí, mi ò gbọ́dọ̀ ṣìrìn, ọmọ mi ò gbọ́dọ̀ ṣìrìn, aya mi ò gbọ́dọ̀ ṣìrìn. Nínú oṣù tí mo wà yìí, mi ò gbọ́dọ̀ sórí gbé, aya mi ò gbọ́dọ̀ sórí gbé, ọmọ mi ò gbọ́dọ̀ sórí gbé, ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbẹ̀bọ̀dè. Nínú oṣù tí mo wà yìí, ìṣẹ̀dá ọmọ mi ò gbọ́dọ̀ gbẹ̀bọ̀dè. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù o, máa sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù ya oṣù yìí sí mímọ́ fún mi. Ẹ̀jẹ̀ Jésù ya ọjọ́ kọ̀ọ̀kan, ìgbà kọ̀ọ̀kan, àkókò kọ̀ọ̀kan, wákàtí kọ̀ọ̀kan, ìṣẹ́jú kọ̀ọ̀kan, máa yà sí mímọ́ fún mi tọmọtọmọ, máa yà sí mímọ́ fún mi tilétilé, máa yà sí mímọ́ fún mi. Nínú oṣù tí mo wà yìí, mo gbọ́dọ̀ ṣoríire. Nínú oṣù tí mo wà yìí, mo gbọ́dọ̀ rí tèmi ṣe. Nínú oṣù tí mo gbọ́dọ̀ láàánú, bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Ṣé oṣù kejì ó jẹ́ oṣù ìjáde lọ? Oṣù kejì jẹ́ kí ni? Ó jẹ́ oṣù ìjáde lọ. Ẹ já lọ sínú ìwé Númérì orí kìíní ẹsẹ̀ kìíní, Number chapter 1 verses 1. Oṣù kejì ó jẹ́ oṣù ìjáde lọ, ìjáde lọ kúrò nínú òṣì, ìjáde lọ kúrò nínú ìpọ́njú, ìjáde kúrò lóko ẹrú, ìjáde kúrò lóko amúnisìn. Ó jẹ́ oṣù kíni o? Oṣù ìjáde lọ. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ kìíní, Númérì orí kìíní ẹsẹ̀ kìíní. Olúwa sì sọ fún Mósè ní ijù Sinai nínú àgọ́ àjọ ní ọjọ́ kìíní oṣù kejì ní ọdún kejì tí wọ́n jáde láti ilẹ̀ Íjíbítì wá, wípé ìyẹn ni wípé ó jẹ́ oṣù tí wọ́n jáde, oṣù ìjáde lọ ni. Oṣù tí a wà yìí ó jẹ́ oṣù tó gbọ́dọ̀ jáde. Oṣù kejì jẹ́ oṣù ìjáde lọ. I welcome my daddy in the Lord. God bless you. Bàbá wa Daddy Erin Ọdẹ́nẹ́yẹ, God bless you. Ògo tó ń wògo dàgbà. Olúwa ó bùkún fún yín o. A rí wọn lórí ìlà, yẹn ni wípé wọn ò pọ́mọdé ni wá, àwọn náà tún darapọ̀ mọ́ wa lórí ìlà. Ẹ pẹ́ fún wa lórúkọ ti Jésù Kristi. Gbogbo ìran ayọ̀ tẹ́ ní orílẹ̀ yìí, tẹ́ sì tún ní fún àwọn ọmọ yín, tẹ́ ní fún àwa ọmọ yín náà pàápàá, ìran ayọ̀ náà yóò wá sí ìmúṣẹ. Iṣẹ́ ìránṣẹ́ yín yóò máa lọ síwájú sí ni lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. À ń gba àdúrà ní ojoojúmọ́ torí 50 ààwẹ̀ tí à ń bá lọ yìí. Oṣù yìí jẹ́ oṣù ìjáde lọ. Oṣù ìjáde lọ kúrò nínú àìní. Oṣù ìjáde lọ kúrò nínú òṣì. Oṣù ìjáde lọ kúrò nínú ìpọ́njú. Wá gbàdúrà,
olúwa o nínú oṣù kejì tí mo wà yìí olúwa o mo jáde kúrò nínú àìní mo jáde kúrò nínú ìpọ́njú mo jáde kúrò nínú ìnira aṣọ ìnira tó wà lára mi lórúkọ jésù ẹ fàyà dànù aṣọ òṣì tí ń bẹ lára mi lórúkọ jésù ẹ fàyà dànù aṣọ ìpọ́njú láyé mi ọyẹ ẹbí iná sọnù aṣọ ìtìjú ètí ayé ń wò mọ́ mi lára aṣọ ẹ̀gàn ètí ayé ń wò mọ́ mi lára lónìí ọjọ́ kìíní tí ń ṣe oṣù ìjáde lọ yìí ẹyẹ ẹgbẹ̀yàdà kúrò lára mi ẹgbiná sọnù ẹgbiná sọnù ẹgbiná sọnù ó yá sọ di àdúrà lórúkọ jésù lórúkọ jésù oṣù tí mo wà yìí gbogbo aṣọ àìní aṣọ àìríṣẹ́ aṣọ mọ̀tẹ́gbẹ́ aṣọ àìsàn aṣọ àìní aṣọ ẹ̀gàn nínú ayé mi ọyẹ ẹgbẹ̀yà ẹ máa ya sọnù ẹ máa gbiná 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 sọnù lórúkọ jésù ẹ máa gbiná ẹ máa gbiná gbogbo aṣọ ẹ̀gàn láyé mi o gbogbo aṣọ mọ̀tẹ́gbẹ́ gbogbo aṣọ ẹ̀ní gbogbo aṣọ àìríṣẹ́ mo fi ń bú ọyẹ ẹgbẹ̀yà ẹ máa bọ́ sọnù ẹ máa bọ́ sọnù aṣọ tó dá mi dúró sójú kan ṣoṣo ẹ bọ́ kúrò lọ́rùn mi aṣọ tó bo ògo mi mọ́lẹ̀ ọyẹ ẹ máa bọ́ sọnù mo jáde kúrò nínú ìdè lónìí mo jáde kúrò nínú àìríṣẹ́ mo jáde kúrò nínú àìníwèé ìgbèlú mo jáde kúrò nínú ogun mo bọ́ lónìí ó jẹ́ oṣù ìjáde lọ olúwa ní jẹ́ kí àwọn ènìyàn mi ó lọ láti lọ sinmi mo jáde kúrò nínú àìní lónìí mo jáde kúrò nínú ìpọ́njú ligra moko remenge shende rebro moko shende kakatre moko shanda rebra moko shende kakatra moko remenge shanda lebo moko shanda jésù olúwa wa a sọ fún ọlọ́run olúwa fàánú já mi gbà kúrò lóko ìmúnisìn fàánú já mi gbà kúrò lọ́wọ́ amúnisìn there are various ways tí wọ́n fi mú èèyàn sìn ìmúnisìn wà nínú ẹ̀mí ìmúnisìn wà nípa ti ara odi orílẹ̀-èdè wọ́n mú sìn a sì ń bọ̀ àgbàdúrà yẹn náà bàbá ṣe ń gbà àwọn àdúrà kan fúnra wa láàmú gbà fún orílẹ̀-èdè torí iná ti jó dórí kókó báyìí bí olúwa bá fún mi lórí ọ̀fẹ́ níbi ọwọ́ aago mẹ́rin mo fẹ́ padà wá sórí Facebook orí nàìjíríà ni mo fẹ́ kọ́ dálé bọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ yẹn ni mi ti ṣèlérí yẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí mi bá pàdé ńbẹ̀ ògo ni fún ọlọ́run torí mo sì ń bọ́ ọlọ́run sọ́npàì kì í ṣàdúrà lórí nàìjíríà ni òun la fẹ́ ṣàlàyé lórí olúwa o fi àánú já mi gbà kúrò lóko ìmúnisìn oko ẹlòmíì wà let me tell you ẹlòmíì wà bọ́ bá ti sùn kò ń sun oorun náà o kò ń sun oorun náà ẹnìkan sáwálé mi lọ́jọ́ kan nígbà tí mo sì wà ní àpọ́n ọkùnrin ni ó ní bro ni mo sì bro lajá àti ìdí pásítọ̀ ṣùgbọ́n àti kékeré lọ́wọ́ ọlọ́run náà ti ń bẹ lára wa ó ní òun ò lè sùn lọ́sàn-án òun ò lè sùn lóru torí pé ó wà ní abẹ́ ìmúnisìn kan ó ní tóun bá ti sùn bó jẹ́ lọ́sàn-án bó jẹ́ lóru ó ní àwọn ẹ̀mí kan ó ní kì í ṣe èèyàn àwọn ẹ̀mí kan wọ́n dẹ̀ wá rèpò òun kó bá ti dijú páì wọ́n ó ru èpò òun ó sì dà sí gbogbo ara àwọn ẹ̀mí ni their spirit ó wà lábẹ́ ìmúnisìn yẹn ó lóun ti gbìyànjú láti commit suicide lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ní ohun tó sọ ni pé ó ti born again kì í sí pé born again bó sì ó sì wà lábẹ́ àwọn ìṣèrú kan there are things that are so mystery in the spirit táwọn èèyàn mọ̀ but some people ó ti wà born again why is it àwọn ìrírí inú ẹ̀mí wà arákùnrin ìmọ̀ wá sọ fún ìgbà yẹn gba 100 days fasting ó ti pẹ́ o 90 ní àkókò tí mo ń sọ yìí mo ní wọ́n náà nú àwẹ̀ yìí máa gbà ó ní wọ́n jẹ́ kó wọ́n gbà ó ní òun gba àwẹ̀ yẹn ó nígbà tí ètò àgọ́ ó dàbẹ̀ pé orí òun fẹ́ yí ni oríṣiríṣi ohun lòun gbọ́ pé ìyàwó lòun gbàwẹ̀ ó mọ̀ pé wòlíì ló jẹ́ láàrin àwọn ẹ̀mí òkú ìyẹn ni wípé agbára kan ti dedicate ẹ̀ nígbà wà kéke láti ọ̀dọ̀ mọ̀mẹ́ sí satanic prophet no ó wá ń claim pé òun wà born again sí wọ́n wá fẹ́ bayé ẹ̀jẹ̀ pápátá ṣùgbọ́n to the glory of God ibi tó sá wá ọlọ́run jí orí tù sílẹ̀ lọ́jọ́ yẹn torí àwọn ẹ̀mí ò lè bá wọlé ó sùn dáadáa lọ́jọ́ yẹn àwọn onítòun bá lè mọ àwa bẹ̀rẹ̀ àdúrà àtàwẹ̀ àwa bẹ̀rẹ̀ àdúrà tiẹ̀ ní àdúrà lágbà àgbàdo aago méjì òru la fi gbàdúrà yẹn
Ọlọ́run sì ṣe iṣẹ́ ìyanu rẹ̀ nú ayé ẹ̀. Abẹ́ ìsìnrú wo nìwọ náà wà? Ẹlòmíì wà bọ́ bá ti sùn báyìí àwọn ẹ̀mí àìrí kan wọ́n bẹ láti lójú oorun, inú rẹ̀ ò sì dùn sí, tó bá jí inú rẹ̀ á bàjẹ́, inú rẹ̀ á bàjẹ́. Àwọn ẹlòmíì wà nínà ní ẹnìkan wà ní ìgbà kan orúkọ bòdó mìíní lálọ títí àlá ló kọ́ bẹ̀rẹ̀ sí ní ńlá wọ́n máa gbé yàn àtọ́ ọbẹ̀ adìẹ fún bó bá ti jọ bí adìẹ àti yẹn tán wọ́n wàá nà bí ejò àjẹ́ wọ́n nà ń bọ̀ ya kò lè jẹun lójú ayé mọ́. Abẹ́ ìsìnrú kan lọ́wọ́ àyẹn, abẹ́ ìsìnrú kan lọ́wọ́ àyẹn ń bọ̀ bá jẹ yẹn títí ọwọ́ á wípé kò lè jẹun lójú ayé mọ́, bẹ́ẹ̀ ni ń tóbi sí ọ wà lábẹ́ ìsìnrú kan nìyẹn. Gbogbo ibi tó rìn sí pápátá kò rí ṣe, ṣùgbọ́n pẹ̀lú àdúrà tó gbóná jẹjẹ orí ìtúsílẹ̀ gbà òun náà bọ́ lọ́wọ́ ogun yẹn. Wá gbàdúrà, Olúwa náà wá gbára gbé mi jáde kúrò lábẹ́ ìsìnrú tí mo wà yìí. Wá dárúkọ ẹ̀ níwájú Ọlọ́run sí àlákàlà ni àbí ogun àmúbọ́ àbógun promise and faith tó o ti ń bá bọ̀ látọdún gbọ́n hàn ọgbọ́dọ̀ bọ́ nínú jáde lọ yìí. Oṣù kọ̀ọ̀kan ló ní áńgẹ́lì tiẹ̀, oṣù kọ̀ọ̀kan ló ní gbólóhùn tiẹ̀. Gbólóhùn oṣù kejìlá ń sọ yìí ọjà oṣù ìjáde lọ lórúkọ Jésù. Wá sọ fún Ọlọ́run mo fẹ́ bọ́ ọwọ́ Ọlọ́run o ọ̀yá jáde wá gbé mi jáde kúrò lóko ìsìnrú tí mo wà yìí. Oko ìsìnrú àlákàlà, oko má tẹ̀gbẹ́, oko má rí ṣe, oko má rọkọ, oko má ra ya tí mo wà. Ọwọ́ agbára Ọlọ́run o ọ̀yá gbé mi jáde kúrò lọ́wọ́ oko ìsìnrú má níwèé ìgbélu. Gbé mi jáde ọwọ́ agbára Olúwa nà jáde fi gbé mi jáde fi gbé mi jáde fi gbé mi jáde. Àkókò tó mo fẹ́ bọ́ Olúwa náà wọ agbára máa fi gbé mi jáde. Olúwa gbé mi jáde orúkọ Jésù náà wọ agbára. Oṣù yìí jẹ́ oṣù mi, mo gbọ́dọ̀ bọ́ pátápátá kúrò nínú àìní, kúrò nínú òṣè, kúrò nínú ìpọ́njú, kúrò nínú àìríṣẹ́, kúrò nínú àìtẹ́gbẹ́ lórúkọ Jésù. Mo gbọ́dọ̀ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mi má gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Sọ fún Ọlọ́run pé mo fẹ́ bọ́. Wá sọ fún Ọlọ́run pé oṣù iṣẹ́ mo gbọ́dọ̀ dìde. Ẹlòmíì wọ́n dagúnlẹ̀ ni. Mo sọ fún ọ wípé nínú Isaiah chapter 60 verse 1 ó ní dìde tàn ìmọ́lẹ̀ torí ìmọ́lẹ̀ ògo rẹ ìmọ́lẹ̀ rẹ dé, ògo Ọlọ́run sì hàn lára rẹ. Wá sọ fún Ọlọ́run nínú oṣù kejì yìí màá dìde, ògo mi ẹ fọhùn lórúkọ Jésù. Màá dìde lórúkọ Jésù, màá dìde máa sọ tàṣẹ lọ́jọ́ yọ, tàṣẹ o lòrùn ràn o, ọjọ́ kì í yọ lówùúrọ̀ ayé mọ̀mọ́ o. Elédùmarè màṣẹ tèmi yọrí o. Tàṣẹ lọ́jọ́ yọ nínú oṣù tí mo wà yìí. Màá dìde lórúkọ Jésù, màá dìde tọmọ màá dìde. Iṣẹ́ ìránṣẹ́ mi ò fọhùn, ògo mi ò fọhùn, ìran ayọ̀ tí mo ní yóò di mímú ṣẹ. Gbogbo alákòógo mi ẹ̀mí mímọ́ sá wọn lọ́gbẹ́ ikú. Ayérayé o lìgádùn mùsàkádà, ẹ̀mí mímọ́ gbé mi dìde, ẹ̀mí mímọ́ gbé mi dìde nínú oṣù kejì tí mo wà yìí. Wọ́n jẹ́ oṣù ìjáde kúrò nínú oko ìsìnrú, mo jáde kúrò nínú àìní, mo jáde kúrò nínú àìríṣe. Libra makasanda kaketre moko remengeshanda rebra moko shende kakatre moko zanda rebro moko shende ka. Jésù Olúwa wa ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Mo ra àwọn fídíò kan láàárọ̀ yìí ó mú ọkàn mi kọ́ gbọgbẹ́. Wá gbàdúrà, Olúwa náwó agbára náwó àánú gbá Nàìjíríà kúrò lóko ìmúnisìn, gbá Nàìjíríà kúrò lóko ìmúnisìn. Ta lẹni tó wà láyé tógun fi ń le fún Nàìjíríà? Àjọ wo ló wà, àjọ wo ló parapọ̀ tí ogun fi ń le fún Nàìjíríà? Ẹ̀mí mímọ́ o, gbogbo àwọn àjọ wọ̀nyí ṣètẹ̀bọmi ìparun fún wọn. Bó ṣe ṣètẹ̀bọmi ìparun fún Fáráò ní ọjọ́ wọn ni àwa dìde nítorí àwọn àyànfẹ́. Ìtàjẹ̀sílẹ̀ ìpọ̀, oró ìpọ̀, ẹ̀mí mímọ́ dìde gba orílẹ̀-èdè Nàìjíríà, yọ wá kúrò nínú ogun, yọ wá kúrò nínú wàhálà yìí. Dìde Olúwa náwó agbára
ẹ̀mọ́ jẹ́wọ́ agbára rẹ olúwa jẹ́wọ́ agbára rẹ olúwa jẹ́wọ́ agbára lórílẹ̀‐èdè nàìjíríà gba nàìjíríà kó lóko ìmúnisìn gba nàìjíríà kó lóko ìmúnisìn gbogbo àwọn aninilára tó wà ń bẹ̀ bá a mú wọn dè bá a mú wọn dè dojú ìjà kọ wọn dojú ìjà kọ wọn dojú ìjà kọ wọn láti àkókò yìí lọ gbogbo ìmúnisìn tí wọ́n ní ẹ̀mọ́ ká kúrò lórí wọn olúwa ká kúrò lórí wọn ríbá kùndàdé àzúndè níbi tí wọ́n bá sí àwọn rò pé àwọn wà lábẹ́ ààbò àbí àwọn yòókù wa ń jìyà ọlọ́run nínú ilé tí wọ́n wà jẹ́ kógun ó dìde sí wọn níbi tí wọ́n bá sí gba àlàáfíà wọn níbẹ̀ gba ìtura wọn níbẹ̀ olúwa dìde olúwa náwó agbára ẹ̀mí máa kókò tó rántí ẹ̀jẹ̀ tó ń kẹ́yì ligádùn mùsìkádà ríbránà sádàkàrí àdùnmọ́ olúwa gbọ́ jésù olúwa wa jésù olúwa wa wàá tún gbàdúrà wà ní olúwa yọ mí kúrò lóko ìyà yọ mí kúrò lóko ìṣẹ́ bọ́ aṣọ ìpọ́njú kúrò lọ́rùn mi pátápátá bọ́ aṣọ ìpọ́njú kúrò lọ́rùn mi pátápátá pátápátá ìjáde lọ kúrò ní òṣì ló wà ọyá tó ń fẹnu rẹ sọ́sẹ̀ bọ́ aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn mi yọ mí kúrò lóko ìyà mo fẹ́ bọ́ kúrò lóko ìyà ẹ ṣe mọ̀ pé ìlú tá a wà yìí bí wọ́n ṣe ń ṣọ́ọ̀gù tó o ṣọ́ọ̀gù tó o tọ́ bọ́ tó o síbẹ̀síbẹ̀ náà ọ̀ lákòjọ iṣẹ́ bíi márùn-ún bíi kinní kan ló ń ṣe síbẹ̀síbẹ̀ náà kọ̀ọ̀kan tó wà ńlẹ̀ kọ̀ọ̀kan tó wà ńlẹ̀ àwọn èèyàn kan sì wà ń lu wọn ò ṣiṣẹ́ tó ọ ọkàn wọn sì balẹ̀ wọ́n ráàyè sin ọlọ́run ojoojúmọ́ ni máa ń pẹ́ pásítọ̀ iṣẹ́ náà ní iṣẹ́ ni òrówó iṣẹ́ ni òrówó ogun kan ni all these things are not ordinary they are orchestrated spiritually against you o láti gbàdúrà ní olúwa yọ mí kúrò lóko ìyà iṣẹ́ ìtó ìyà ìtó aṣọ ìyà ìbọ̀ kúrò lọ́rùn mi ó yá gbàdáda olúwa yọ mí kúrò lóko ìyà mímí máa ò yọ mí kúrò lóko ìyà orúkọ jésù yọ mí kúrò lóko ìyà pátápátá mo fẹ́ bọ́ ẹ̀mí mímọ́ mo fẹ́ bọ́ yọ mí kúrò lóko ìyà olúwa yọ mí kúrò lóko ìyà tọmọtọmọ yọ mí kúrò lóko ìyà yọ mí kúrò lóko ìyà gbà mí kúrò nínú àìní jésù olúwa wa à ń lọ sí second prayer point oṣù èkejì èyí tí kókó àdúrà kejì tó yọ sí wa nínú oṣù kejì ó jẹ́ oṣù ìfìpìlẹ̀ ohun rere lélẹ̀ o gbọ́dọ̀ dáwọ́lé nǹkan re nínú oṣù tá a wà yìí ó jẹ́ oṣù ìfìpìlẹ̀ nǹkan tó nítumọ̀ nǹkan re kan gbọ̀n tó gbọ́dọ̀ fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ ó yá iléeṣẹ́ ńlá tí ó kọ́ àṣeyọrí bá ìgbésí ayé ẹ̀ tí ó kọ́ sí turn around ni oṣù yìí jẹ́ oṣù ẹ̀ tó gbọ́dọ̀ dáwọ́lé project yẹn ó jẹ́ oṣù fífi ìpìlẹ̀ nǹkan rere òfin lélẹ̀ ẹ jẹ́ á lọ sínú bíbélì ẹ jẹ́ á wo ìwé àwọn ọba kìíní orí kẹfà àwọn ọba kìíní orí kẹfà ẹsẹ̀ kìíní ó ní ó sì ṣe ní ọ̀rìnlénírínwó ọdún lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì ní ọdún kẹrin ìjọba Solomon lórí Ísírẹ́lì ní oṣù sífì tí í ṣe oṣù kejì ni ó bẹ̀rẹ̀ sí kọ́ ilé fún Olúwa ìwọ náà gbọ́dọ̀ fi ìpìlẹ̀ nǹkan rere lílẹ̀ nínú oṣù yìí wá gbàdúrà Olúwa o jẹ́ kémi náà dá nǹkan rere ṣe nínú oṣù kejì tí mo wà yìí àṣẹ tí wọ́n fi dá nǹkan ẹlòmíì ti rọrẹ ẹ̀pẹ́ báyìí pé kí ni ṣùgbọ́n Ọlọ́run wa ọmọ bó ṣe ń ṣe tiẹ̀ má ro circumstances tó yí ọká tó yọ tí Ọlọ́run bá dáṣẹ̀ wọlé pẹ̀lú gbogbo nǹkan pẹ̀lú gbogbo tó rò pé ó ti tán yẹn ẹlòmíì wò pé ẹlòmíì gan wọ́n ti fún gbèdéke ńsìn pé kọjáde kú òun lù níbo lòun fẹ́ gbé gbà ó ti ropin ṣùgbọ́n Ọlọ́run fẹ́ dá ìkólọ rẹ pàbọ̀ sípò Ọlọ́run fẹ́ establish yẹ nínú oṣù tó wà yìí wàá fi nǹkan rẹ lélẹ̀ wàá dá nǹkan rẹ ṣe àánú kan máa dìde fún ọ tó bá gbàdúrà ìtọkàntọkàn oòrùn òdodo kan máa là oòrùn àṣeyọrí kan máa là oòrùn ìgbéga kan máa là oòrùn ìdùnnú kan máa là yóò sì tàn sí ọ wá gbàdúrà
nínú oṣù tí mo wà yìí ẹ̀mí mímọ́ ò jẹ́ ń dá nǹkan rere ṣe, jẹ́ kí n dá nǹkan rere ṣe, jẹ́ kí èmi náà fi ìpìlẹ̀ ohun rere lélẹ̀. Ẹ̀mí mímọ́ jẹ́ ń fi ìpìlẹ̀ ohun rere lélẹ̀ nínú oṣù yìí. Ó yá gbà á dáadáa, gbà á dáadáa, gbà á dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù. Nínú oṣù tí mo wà yìí Olúwa jẹ́ ń fi ìpìlẹ̀ ohun rere lélẹ̀, jẹ́ ń fi ìpìlẹ̀ ohun rere lélẹ̀ nínú oṣù ayọ̀ tí mo wà yìí, oṣù sífì tí mo wà yìí, oṣù kejì tí mo wà yìí. Jẹ́ kí èmi náà dá nǹkan rere ṣe, jẹ́ kí ọ̀nà kan ṣí fún mi, jẹ́ kí ìbẹ̀rẹ̀ ọ̀tun, ohun rere ọ̀tun jẹ́ kó farahàn nínú ayé mi. Ìpìlẹ̀ ohun rere jẹ́ ó bẹ̀rẹ̀ láti orí mi. Ògo titun jẹ́ ó torí mi hàn dé. Lórúkọ Jésù, ògo titun kó tayé mi fọ́hùn nínú oṣù tí mo wà yìí. Jẹ́ kí àwọn ènìyàn jẹ́ kí wọ́n rí ọwọ́ ìyanu rẹ, ọwọ́ ìbùkún rẹ, ọwọ́ ìṣelógo rẹ láyé mi, láyé àwọn ọmọ mi. Ìkórìtà tí mo dé tí mo rò pé ó ti tán, Ọlọ́run dìde ìrànwọ́ nínú oṣù yìí, dìde ìrànwọ́. Ẹ̀mí má dìde ìrànwọ́. Orúkọ Jésù, nínú oṣù yìí Bàbá jẹ́ kí ohun rere ńlá tí ó mú inú mi dùn, tí ó yí àyànmọ́ mi padà sí rere, Olúwa fààyè gbà nínú ayé mi. Jẹ́ èmi náà dá nǹkan rere ṣe, jẹ́ n rí nǹkan rere tọ́ka sí nínú oṣù tí mo wà yìí, jẹ́ n rí nǹkan ayọ̀ tọ́ka sí nínú oṣù tí mo wà yìí. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Rẹ́pẹ́ moko ṣende kakatura moko ṣanda. Jẹ́ kí èmi náà fi nǹkan rere lélẹ̀ lóṣù, nǹkan rere ńlá jẹ́ ń gbèsè lóṣù. Olúwa ṣe tèmi láṣẹ pé, Olúwa ṣàánú fún mi. Jẹ́ ń dá nǹkan rere ṣe lóṣù, jẹ́ ń dá nǹkan rere ṣe lóṣù. Jẹ́ kí n ṣàjọyọ̀ ìdùnnú, jẹ́ ń dáwọ́ ìdùnnú lórí ọmọ, jẹ́ ń dáwọ́ ìdùnnú lórí ayé mi, jẹ́ ń dáwọ́ ìdùnnú lórí tó rò wípé ó ti tán yẹn. Sọ fún Ọlọ́run lórí ọmọ ní òun wá ọmọ, ọ̀fẹ́ ìgbé wọ́n ní kò sí ìrètí fún ọmọ. Olúwa lórí nǹkan báyìí jẹ́ kí n dáwọ́ ìdùnnú, jẹ́ ń gbégbá ọpẹ́. Olúwa jẹ́ ń gbégbá ọpẹ́. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, nínú oṣù kejì tí mo wà yìí jẹ́ ń dáwọ́ ìdùnnú lórí ọmọ mi, lórí aya mi, lórí iṣẹ́ mi. Jẹ́ ń dáwọ́ ìdùnnú. Ihun tí ó múnú mi dùn, ìṣẹ̀lẹ̀ tí ó fi ààyè ìdùnnú, ààyè celebration, àjọyọ̀ tí ó fi ààyè rẹ̀ gbà mẹ́. Olúwa fààyè gbà tí ó mú mi ṣàjọyọ̀ lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́, lórí ìránṣẹ́. Olúwa jẹ́ kí èmi náà dáwọ́ ìdùnnú, jẹ́ kí inú mi ó dùn, jẹ́ kí inú mi ó dùn. Olúwa dùn mí nù nínú oṣù kejì. Olúwa jẹ́ ń dáwọ́ ìdùnnú. Olúwa múnú mi dùn, Olúwa múnú mi dùn. Jésù Olúwa wa, wà á tún gbàdúrà, wà á ní Olúwa o, nínú oṣù tí mo wà iṣẹ́ ìlérí ayọ̀ mi jẹ́ kó wá sí ìmúṣẹ. Àwọn ìlérí ọjọ́ pípẹ́ ọ̀pọ̀ wòlíì ló ti sàsọtẹ́lẹ̀ sí ọ, ọ̀pọ̀ nǹkan nìwọ náà kí claim nínú Bíbélì tí àmì má sì sọ fún ọ pé ìlérí ayọ̀ rẹ lélẹ́yìí. Kí ló dé tó ń lọ jáì? Wà á gbàdúrà. Ìlérí ayọ̀ mi jẹ́ kó wá sí ìmúṣẹ lóṣù. Ìlérí ayọ̀ mi jẹ́ kó wá sí ìmúṣẹ. Ó jẹ́ kí ìlérí ayọ̀ mi kó wá sí ìmúṣẹ. Àwọn àdúrà tí mo ti ń gbà fún ọjọ́ pípẹ́ jẹ́ ń kéré ẹ̀ lóṣù yìí, jẹ́ ń kéré àdúrà lóṣù yìí, jẹ́ ń kéré àdúrà lóṣù yìí. Begin to pray. Let me harvest good thing. Sort of all the prayer I've been praying this month. Gbàdúrà orúkọ Jésù. Olúwa jẹ́ n kórè ayọ̀ lóṣù. Olúwa jẹ́ n kórè ayọ̀ lóṣù. Olúwa jẹ́ kí inú mi ó dùn lóṣù. Olúwa jẹ́ kí inú mi ó dùn lóṣù. Olúwa jẹ́ kí n kéré àdúrà. Jẹ́ n kórè àdúrà nínú oṣù tí mo wà yìí. Jẹ́ n kórè àdúrà. Olúwa ìlérí ọjọ́ pípẹ́ mú wá sí ìmúṣẹ. Ìlérí ayọ̀ mi jẹ́ kó wá sí ìmúṣẹ lórí ọmọ, lórí aya. Jẹ́ kí ìlérí ayọ̀ mi kó wá sí ìmúṣẹ ní oṣù yìí. Jẹ́ kí ìlérí ìdùnnú mi kó wá sí ìmúṣẹ. Gbogbo àwọn ìlérí ayọ̀ ọjọ́ pípẹ́ èyí tẹ́mi gan ti claim láti inú ọ̀rọ̀ Ọlọ́run ni. Olúwa mo bẹ̀ ọ́ ni, lọ ṣàánú. Olúwa ṣàánú. Jẹ́ kí ìlérí ayọ̀ mi kó wá sí ìmúṣẹ. Olúwa gbọ́. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Jésù Olúwa wa, wà tó gbàdúrà. Olúwa bá mi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ojúrere àti àánú. Olúwa bá mi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ojúrere àti àánú. Olúwa jẹ́ bá mi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ojúrere àti àánú. Ẹ jẹ́ gbà dáadáa. Ọmọ Ọlọ́run gbà dáadáa. Orúkọ Jésù. Olúwa bá mi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ojúrere àti àánú. Ẹ̀mí mímọ́ o, bá mi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ojúrere àti àánú. Olúwa o, bá mi fi ojúrere àti àánú rìnrìn àjò oṣù yìí. Tọmọtọmọ bá àwọn ọmọ mi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ojúrere àti àánú.
olúwa ṣàánú fún mi, olúwa ṣàánú fún mi, olúwa ṣàánú fún mi. Jésù olúwa wa. Gbọ́dọ̀ nǹkan tó wá gbé olúwa sọ̀rọ̀ mi dayọ̀ nínú oṣù yìí. Ohun tí mò ń ronú kàn tí sì múnú mi bàjẹ́, jẹ́ kó di ayọ̀ fún mi nínú oṣù yìí. Jẹ́ kó di ayọ̀ fún mi nínú oṣù yìí. Jẹ́ kó di ayọ̀ fún mi nínú oṣù yìí. Ó yá gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mo ké pè ọ́, sọ̀rọ̀ mi dayọ̀ nínú ohun tí mò ń ronú kàn tínú mi kì í dùn lé lórí. Jẹ́ kó di ayọ̀ fún mi lóṣù. Olúwa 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 jẹ́ kó di ayọ̀ fún mi lóṣù. Ẹ̀mí má dìde ìrànwọ́. Jésù ṣàánú fún mi. Olúwa gbóhùn mi. Ẹ̀mọ́ dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dáhùn. Jésù olúwa wa. Ó tún gbàdúrà. Olúwa nawọ́ àánú rẹ sí mi nínú oṣù yìí. Nawọ́ àánú rẹ sí àwọn ọmọ mi nínú oṣù yìí. Nawọ́ àánú rẹ sí ìdílé mi nínú oṣù yìí. Ẹ jẹ́ á sọ di àdúrà orúkọ Jésù. Olúwa o, nínú oṣù tí mo wà yìí, olúwa nawọ́ àánú sí mi, nawọ́ àánú rẹ sí àwọn ọmọ mi, nawọ́ àánú rẹ sí ìdílé mi nínú oṣù tí mo wà yìí. Olúwa nawọ́ àánú rẹ sí mi. Ayérayé nawọ́ àánú rẹ sí mi. Ọba àwọn ọba nawọ́ àánú rẹ sí mi nínú oṣù tí mo wà yìí. Ayérayé o, nawọ́ àánú rẹ sí mi. Nawọ́ àánú rẹ sí mi. Nawọ́ ìṣelógo sí mi. Olúwa nawọ́ àánú sí mi nínú oṣù tí mo wà yìí. Ẹ̀mí mímọ́ jẹ́ n rí àánú gbà, jẹ́ n rí tèmi ṣe. Olúwa ṣàánú fún mi. Jésù olúwa wa tún gbà báyìí wípé olúwa nínú oṣù kejì jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ̀. Jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ̀. Ẹ jẹ́ á sọ di àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, nínú wà yìí, jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ̀. Jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ̀. Jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ àwọn ọmọ mi gbé kalẹ̀ níwájú rẹ̀. Fi àánú tún ọ̀rọ̀ mi ṣe. Fi àánú sọ ọ̀rọ̀ mi ayọ̀. Olúwa ṣàánú fún mi. Ṣíwé ìrántí ayọ̀ kàn mí. Olúwa gbọ́ tèmi nínú oṣù yìí. Olúwa gbọ́ tèmi nínú oṣù yìí. Jésù olúwa wa, wàá tún sọ fún Ọlọ́run pé olúwa o, nínú oṣù kejì tí mo wà yìí, gbogbo kò ṣeé ṣe ayé mi, olúwa jẹ́ kó ṣeé ṣe. Every irreversible of my life, reverse them. Every impossibility to human being, Father, make it to be possible for me. Gbogbo tí ayé ti rò pé ò ṣeé ṣe fún mi nínú oṣù yìí, jẹ́ kó di ṣíṣe, jẹ́ kó di ṣíṣe. Ìkórìtà àròpin ètí ayé fi mí sí, mú mi jáde kúrò ńbẹ̀, mú mi kúrò ní kórìtà àròpin, mú mi kúrò ní kórìtà kò yé mi mọ́. Oṣù yìí ṣe ní oṣù ayọ̀, ṣe ní oṣù ìdùnnú. Ọya sọ di àdúrà gbadada orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, oṣù tí mo wà yìí ṣe ní oṣù ìdùnnú, ṣe ní oṣù ayọ̀. Olúwa ṣe ní oṣù ìṣelógo. Olùràpadà gbọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, dá mi lóhùn. Dìde kánkán Olúwa, fà mí lọ́wọ́ sókè. Fà mí lọ́wọ́ sókè. Ẹni ò gbèrò láyé rí o, ẹni ò gbèrò láyé mọ́. Dìde kánkán Olúwa, fà mí lọ́wọ́ sókè. Jésù olúwa wa, wà tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Olúwa, mú ìlérí ayọ̀ ṣẹ fún mi lóṣù iṣẹ́. Mú ìlérí ayọ̀ ṣẹ fún mi lóṣù yìí. Olúwa, mú ìlérí ayọ̀ ṣẹ fún mi lóṣù. Ó yá gbàdúrà yẹn dáadáa. Gbà á dáadáa. Gbogbo ogun ayẹ̀lérí fòpin sí láyé mi. Gbogbo májẹ̀mú ayẹ̀lérí nínú ayé mi, bá mi fòpin sí. Olúwa, mú ìlérí ayọ̀ mi ṣẹ. Olúwa, mú ìlérí ayọ̀ mi ṣẹ nínú oṣù yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa gbọ́ tèmi. Jésù olúwa wa, wà á tún gbà báyìí pé olúwa o, bọ́ aṣọ ẹ̀gàn kúrò láyé mi. Bọ́ aṣọ ẹ̀gàn kúrò nínú ayé mi nínú oṣù yìí. Gbogbo tí ń bẹ láyé mi táyé ń gàn, tí wọ́n fi ń gàn mí, tí wọ́n fi ń gàn orúkọ rẹ̀. Olúwa bọ́ kú o, má bọ́ kú o, bọ́ kú o, mọ́ jáde kúrò nínú aṣọ ẹ̀gàn. Ó yá gbà dáadáa lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, nínú oṣù tí mo wà yìí, bọ́ aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn mi. Bọ́ aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn mi. Bọ́ aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn mi. Gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Rebra moko shende kakatra moko shanda. Lebro moko shende kakatra moko zanda. Jésù olúwa wa, wà tó gbà olúwa nínú oṣù kejì yìí sẹ́. Jẹ́ kí ọ̀nà àbáyọ kó sí fún mi. Lọ́ọ̀yà ti sọ fún ọ pé kò sọ́nà àbáyọ. Dókítà ti sọ fún ọ pé kò sọ́nà àbáyọ. Pásọ̀ pápá ti sọ fún ọ pé kò sọ́nà àbáyọ. Wà wá gbàdúrà wípé olúwa jẹ́ kọ́nà àbáyọ kó sí fún mi lóṣù yìí tó kọjá òye ènìyàn. Ọya gbà dáadáa.
jẹ́ kọ́nà àbáyọ ó ṣí fún mi, jẹ́ kọ́nà àbáyọ kó ṣí fún ọmọ mi nínú oṣù tí mo wà yìí. ẹ jẹ́ á sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, jẹ́ kí ọ̀nà àbáyọ kó ṣí fún mi nínú oṣù tí mo wà yìí. jẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún mi, jẹ́ ó ṣí fún mi tọmọtọmọ. ọ̀nà àbáyọ kó ṣí fún ọmọ mi lórí àdáwọ́lé mi, lórí àdúrà ìkọ̀kọ̀ mi, lórí tí mò ń gbàdúrà lé lórí. Olúwa, lórí ohun tí mò ń là kọjá ní kọ̀kọ̀ ní gbangba, jẹ́ kí ọ̀nà àbáyọ kó ṣí fún mi nínú oṣù yìí ni. jẹ́ kí ọ̀nà àbáyọ kó ṣí, jẹ́ kí ọ̀nà àbáyọ kó wà. Olúwa, jẹ́ kí ọ̀nà àbáyọ kó wà. Tèmi ò gbọ́dọ̀ ṣòro ṣe nínú oṣù tí mo wà yìí, nínú oṣù tí mo wà yìí. Má jẹ́ kí tèmi ó ṣòro ṣe. jẹ́ kọ́nà àbáyọ ó ṣí fún mi, jẹ́ kọ́nà àbáyọ ó ṣí fún mi. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi nínú oṣù yìí, nínú oṣù yìí. Jésù, jẹ́ kọ́wọ́ mi ó ba nǹkan rẹ̀, jẹ́ kọ́wọ́ mi ó ba tí mò ń lépa, oréré ayọ̀ tí mò ń lépa nínú oṣù yìí. jẹ́ kọ́wọ́ mi ó bá ẹ̀mí mímọ́, jẹ́ kọ́wọ́ mi ó bá, jẹ́ kọ́wọ́ mi ó bá, jẹ́ kọ́wọ́ mi ó bá. Jésù Olúwa wa, wà tún gbàdúrà. Olúwa sún mi síwájú. Ṣé ẹ mọ̀ wípé pàtàkì pé ní oṣù ìjáde lọ, wọ́n jáde lọ, wọ́n tẹ̀síwájú ni. jẹ́ káyé mi ó gba ìtẹ̀síwájú bí mo ṣe ń wọnú oṣù yìí. Sún mi síwájú, sún mi síwájú. Father, move me forward, let me progress, let me progress. Begin to pray. Olúwa sún mi síwájú, Bàbá sún mi síwájú, sún mi síwájú nínú oṣù tí mo wà yìí. Sún mi síwájú, sún mi síwájú, sún mi síwájú, sún mi síwájú, sún mi síwájú. Jẹ́ n tẹ̀síwájú. Gbọ́ Ọlọ́run àánú, gbọ́ Olódùmarè. Jésù Olúwa wa, wá gbàdúrà pé Olúwa o, ẹ̀rí ńlá kan gbọ̀n tí ó mú káwọn èèyàn wá yìn ọ́, tí ó mú káwọn èèyàn fàyè wọn fún ọ. Fàyè gbà nínú ayé mi nínú oṣù, fàyè gbà nínú ayé mi nínú oṣù. Father, that testimony that will draw people near to you. Father, allow that testimony in my life. Allow that testimony in my life. In this particular month, Father, make my life a center of attraction for excellence. Father, make my life a center of attraction for people to come to you. Make my life to become a center of attraction for good. A center of attraction for good, for excellence, for prosperity. That will make people to come to you. Father, Lord, leader wa Zuria, mekote ndani ya kazanda, jekete didaruma kazandaka, rebro moko shende kakatre moko shanda, shete mi yori o baba, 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 kí o gbà, kí o sọ mí nira. Ṣé tèmi yọrí o bàbá, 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 ṣé tèmi yọrí o bàbá. Kí o gbọ́, kí o gbà, kí o sọ mí lómìnira. Ṣé tèmi yọrí o bàbá. Wọ́n gbàdúrà nínú oṣù iṣẹ́. Ṣé tèmi ní àṣepé, ṣé tèmi ní àṣeyọrí. Wọ́n yá sọ́ di àdúrà orúkọ Jésù, orúkọ Jésù nínú oṣù tí mo wà yìí. Ṣé tèmi ní àṣepé, ṣé tèmi ní àṣeyọrí. Jẹ́ ní àṣeyọrí kan gbọ̀n nínú oṣù yìí. Bàbá, jẹ́ ní àṣeyọrí kan gbọ̀n lórí ọmọ, lórí ìrìn àjò mi. Jẹ́ ní àṣeyọrí kan gbọ̀n nínú oṣù yìí. Olúwa wá dìde, ràn mí lọ́wọ́, wá ṣàánú fún mi. Jẹ́ ní àṣeyọrí kan gbọ̀n nínú oṣù yìí. Jẹ́ ní àṣeyọrí kan gbọ̀n nínú oṣù yìí. Ṣé tèmi yọrí o bàbá, ṣé tèmi yọrí o bàbá, ṣé tèmi yọrí o bàbá, ṣé tèmi yọrí o bàbá. Kí o gbà, kí o gbà, kí o sọ mí lómìnira. Ṣé tèmi yọrí o bàbá. Iná èsìsí kí ikú tọ̀sán tòru. Iná èsìsí kí ikú tọ̀sán tòru. Sọ mí di iná máwọn ọ̀tá mi lọ́wọ́. Ọ̀tá tó bá fọwọ́ kàn mí fi iná jó wọn pa. Iná èsìsí o kí ikú tọ̀sán tòru. Iná èsìsí kí ikú tọ̀sán tòru. Iná èsìsí kí ikú tọ̀sán. Sọ mí di iná máwọn ọ̀tá mi lọ́wọ́. Ọ̀tá tó bá fọwọ́ kàn mí fi iná jó wọn pa. Iná èsìsí o kí ikú tọ̀sán tòru. Iná èsìsí o kí ikú iná èsìsí o kì í kú tọ̀sán tòru. Sọ mí di iná máwọn ọ̀tá mi lọ́wọ́. Ọ̀tá tó bá fọwọ́ kàn mí fi iná jó wọn pa.
Yéèsì sí o kéku tọ̀sán tòru o. Yéèsì sí o kéku tọ̀sán tòru. Yéèsì sí kíkú tọ̀sán tòru. Jésù Olúwa wa wá sọ fún Olúwa. Olúwa sọ mí dínà tọ̀sán tòru. Iná tí omi ayé ò lè pa. Iná tí ọ̀tá ayé ò lè rí mú. Olúwa o, Olúwa fi iná rẹ̀ rọ̀ mí lágbára. Iná tí ayé ò lè dojúkọ. Iná tí ọwọ́ òkùnkùn ò lè kàn nínú oṣù yìí. Fi rọ̀ mí ní agbára. Omi ara mi kó gbàgbára. Ọwọ́ ọ̀tá kan ò gbọdọ̀ súnmọ́ mi lóṣù yìí. Lójú ayé ni lójú ọ̀run ni. Agbára tọ̀sán tòru gbé wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́ tọ̀sán tòru tí fìgbà gbogbo wà lójú iṣẹ́. Gbé wọ̀ mí Olúwa. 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 Gbé wọ̀ mí. Gbé wọ̀ mí. Gbé wọ̀ mí. Agbára mọ́ rí mi fẹ́. Agbára mọ́ kọlù mi. Agbára mọ́ bá mi jà nínú oṣù tí mo wà yìí. Fi rọ̀ mí. Fi rọ̀ mí. Tọmọtọmọ fi rọ̀ mí. Olúwa fi rọ̀ mí. Ẹ̀mí mímọ́ fi rọ̀ mí. Olúwa fi rọ̀ mí. Olúwa rọ̀ mí ní agbára. Rọ̀ mí ní agbára. Rọ̀ mí ní agbára. Fi agbára àṣeyọrí fi rọ̀ mí. Agbára àlùyọ fi rọ̀ mí. Agbára ríríṣe fi rọ̀ mí. Agbára ojúrere fi rọ̀ mí. Agbára àánú fi rọ̀ mí. Gbọ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá mo fẹ́ gbàgbára o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá lórúkọ Jésù. Iná ńlá iná ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Wọnú mi lọ. Wọnú mi lọ. Wọnú mi lọ. Agbára ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ mi wọ̀ lọ́tún. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bó o ti wí lónìí kó rí bẹ́ẹ̀. Àwọn gbólóhùn àdúrà tó ti gbà fún oṣù yìí. O ti fi sílẹ̀kùn oṣù yìí. Ilẹ̀kùn ayọ̀ rẹ sí nínú oṣù yìí. Nínú oṣù ilẹ̀kùn àánú rẹ sí nínú oṣù lórúkọ Jésù nínú oṣù èmi àti rẹ ó yá ká lọ rí àánú gbà ká lọ rí tiwa ṣe kí ọ̀nà kó ṣí kí ọ̀nà kó là kí ọ̀nà kó là áńgẹ́lì olóore kó bá wa rìnrìn àjò oṣù áńgẹ́lì aláàánú kó bá wa rìnrìn àjò oṣù áńgẹ́lì aláàbò kó bá wa rìnrìn àjò oṣù agbára Ọlọ́run kó mọ odi iná yí wa ká agbára àṣeyọrí kó bá mọ odi iná yí wa ká ká rí tiwa ṣe Dua, in the mighty name of Jesus, God will honor them all. God will honor them all. God will honor them all. Olúwa bọ́lá fún àdúrà wa. Olúwa bọ́lá fún àdúrà wa. Ohùn wa kíké pé wa lọ́sàn àti lóru kò ní já sófo. Àdúrà rẹ gbà. Àdúrà rẹ gbà. Lọ ṣe rere. Lọ ṣe rere. Lọ ṣe rere. Lọ rí àánú gbà. Lọ rí àánú gbà. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè lórúkọ Jésù lẹ́yìn àdúrà yìí lọ rí àánú gbà. Lórúkọ Jésù lọ gbà pé ayọ̀. Lórúkọ Jésù lọ gbà pé ayọ̀. Lórúkọ Jésù lọ rí tiẹ̀ ṣe. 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 Mokadi andosi nkadi anulia. Ratali anasika. Wayama kidanu ni izima. Rabi rasada kayakaru abanka shanda. Lórúkọ Jésù mo pa láṣẹ ó yá dìde. Amen. Ògo rẹ kó fọ́n. Amen. Ògo rẹ kó fọ́n. Amen. Aláàánú kó wá ọkàn. Amen. Olóore kó wá ọkàn. Amen. Àdúrà rẹ gbà. Amen. Ọ̀nà ṣí o. Amen. Ọ̀nà ṣí o. Amen. Jáde kúrò nínú àìní. Amen. Jáde kúrò nínú òṣì. Amen. Jáde kúrò nínú ìpọ́njú. Amen. Ó yá lọ rí ṣe. Amen. Nínú oṣù yìí lọ rí ṣe. Amen. Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí. Amen. Ilẹ̀kùn ire tó ti kà fún ọjọ́ pípẹ́ ó ṣí fún ọ nínú oṣù yìí ó ti rí bẹ́ẹ̀ lórúkọ ti bàbá ti ọmọ ti ẹ̀mí mímọ́ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Hallelujah. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run àdúrà yìí tún tẹ̀síwájú lọ́jọ́ Monday torí pé ọ̀la ọjọ́ ìsinmi ni kálukú wà ní chọ́ọ̀chì wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní agbègbè Eastern Texas ẹ wá bá wa ṣèdúpẹ́ lọ́la ọ̀la jẹ́ ọjọ́ ìdúpẹ́ táyìn Ọlọ́run lógo Olúwa bùkún fún yín o ní ọjọ́ 22 oṣù yìí ó ní orí òkè kókó àdúrà mi látago 9 òwúrọ̀ ṣaago 12 á tètè ṣe tán kẹ́ tètè dé ní ọjọ́ yẹn Olúwa bùkún fún wa o Olúwa bùkún fún wa àdúrà wa ti gbà lórúkọ Jésù Kristi Olúwa wa á rí tiwa ṣe o lórúkọ ti bàbá lórúkọ ti ọmọ lórúkọ ti ẹ̀mí mímọ́ àdúrà wa ti gbà sátidé kẹta ẹ má jẹ́ àgbàgbé o nínú oṣù yìí Olúwa bùkún fún wa o níbo la ti ń ṣe the Redeemed Christian Church of God Fountain of Power orísun agbára English Rock Yorùbá Parish tó kalẹ̀ sí number 11965 Bisonet Street Suite 106E Houston Texas 77099
ẹ lè pè mí lórí aago lórí +1 281 857 3658 +1 281 857 3658. Shall we share the grace together in fellowship? The grace of our Lord Jesus Christ, the Lord of Lords, and the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. God bless you all in Jesus' name. Bless you all in Jesus' name. Ẹ jẹ́ á rántí o tí ètò jẹ́ pàtàkì tó jó ní wákàtí méje March 21 nìyẹn o. Olúwa bùkún fún wa o. God will bless you. Èyí tí olóṣù kejì February 22. God bless you. Have a blessed weekend. God bless you. Happy new month to you all in Jesus' name. God bless you, ma. God bless you, everyone on the Facebook. God bless you all in Jesus' name. I appreciate you all for joining us. The Lord will continue blessing you. Continue sharing the program in the mighty name.